dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin lólùfẹ́ King Dr. Saheed Osupa Akorede ọba ńlá ọmọlátòkunbọ̀. À ń kí wa lógúnlógún, à ń kí wa lọ́gbọ̀nlọ́gbọ̀n wípé a kú ijọ́ méjì, a kú ijọ́ mẹ́ta. Ọba orin ní kí n máa kí yín wípé ọdún ọdún ní ọdún owó ni, pé ọdún ọdún ní ọdún ilé kíkọ́, ọdún àlùbáríkà. Ọba orin ní mọ̀ sọ fún yín pé 2017 tá a tẹ́rí wọ̀ yìí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè, ẹ̀yin olólùfẹ́ King Dr. Saheed Osupa, ẹ ní mòsì, òsì òsì ní mọ́lé yín bógo ṣe ń jẹ́ ti Olódùmarè. Bàbá ń sọ̀rọ̀ nípa olórin tí mùsèmúsè rẹ̀ dá múṣẹ́, ọ̀kan gbòógì ní kábíyèsí olúfimọ́ àkọ́kọ́, mátàgbàmọ́lẹ̀ wàhùn, ọba tí kìí sẹ́gbẹ́ ìjọba lásán kan níbì kankan. Torí wípé ó jura wọn lọ́wọ́ ọlọ́tọ̀ lórí tòun ọ̀tọ̀. Ẹ wá já jókòó ká láǹfààní àti orí ọ̀fẹ́ láti gbọ́ ohun tí kábíyèsí olúfimọ́ tún ní ká fi tó ẹ̀yìn olólùfẹ́ rẹ̀ létí káàkiri àgbáńlá ayé wípé ká ẹ lè mọ̀ bí ń ṣe ń lọ gan wípé bí ń ṣe ń lọ bẹ́ẹ̀ náà lọba orin tẹ̀lé. Bẹ́ẹ̀ bá wò búrú lásìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ náà ní ń sọ̀rọ̀ pé kábíyèsí olúfimọ́ àti ọ̀rẹ́ wọn ará òkè ọ̀hún pé àwọn méjèèjì wọ́n ń fi gagbága lágbo ilé Fújì. Ṣùgbọ́n ohun tí ò yọ ọ̀pọ̀lọpọ̀ ni pé kìí ṣe pé wọ́n ń fi gagbága o, torí kábíyèsí kìí ṣẹgbẹ́ ìjòyè, kábíyèsí kìí ṣẹgbẹ́ gómìnà, kábíyèsí kìí ṣẹgbẹ́ pírẹsidẹ́ǹtì. Torí ìjọba kíjọba tí ọba jẹ lórílẹ̀-èdè yìí, ẹ mọ̀ jẹ́ ń tàn yín, ọpẹ́ ju àríwú ẹ̀rí ọdún mẹ́jọ ni ó lò. Gbére sí lọ́bọ́ ọmọ wa, bọ́ba kan ọba wàjà, ọba míì ò ní jẹ. Ṣùgbọ́n ó ṣe mí láàánú páwọn fáǹsì àwọn ará Bígọ̀ tí wọ́n ń sọ pé ìjọba ni bàbá ọba. Ẹ̀yin ẹ fi wọ́n lẹ̀, bólórin ọba gbọ́n, ṣùgbọ́n ó yẹ kí fáǹsì náà jára wọn. Ṣùgbọ́n ẹ ṣàjà mọ́ bọ̀rọ̀ bọ̀. Agbẹ́gbẹ̀sẹ̀ aláǹfààní àti délé kábíyèsí olúfimọ́ àkọ́kọ́, a bèèrè àwọn nǹkan kan sí méjì wípé kábíyèsí kí ló dé. Ẹ̀yin náà bọ̀rọ̀ ẹ̀yin sọ̀rọ̀, ẹ̀yin ń kọ́lé kiri lójoojúmọ́ bí ẹ̀yẹ gbogbo òlúlẹ̀ ti fẹ́ kọ́lé sí tán. Ẹ bára àbí sọ̀rọ̀ káwọn náà tiẹ̀ mọ bíi búlọ̀kù méjì kí wọ́n mọ̀ kú lé mìrẹ́ǹtì. Kábíyèsí wá jóyé wa pé ohun tí wọ́n dá máwọn tí wọ́n nu. Wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ fún wa lọ́jọ́ náà lọ́hùn-ún. Ọbọrin sọ pé bẹ́ẹ̀ bá rántí bí ọdún mẹ́lọ́ kan sẹ́yìn, tara bí ra navigator sẹ́yìn náà ń dé, ẹ̀yin náà mọ̀ ń gbà náà tí wọ́n ń gara pé àwọn ń gun navigator. Ọbọrin bínú gbà náà, ọbọrin lọ kọ́lé fúnyà rẹ̀ sílùú Ìbàdàn tí gbogbo wa sì débẹ̀ tá a sílé àbí tá à ń sọ òye. Ọbọrin múyà rẹ̀, ó mú kúrò lẹ́kọ̀ọ́, máa mi ẹ ti dàgbà, ẹ wá jẹun ọmọ ẹ̀sọ́ Ìbàdàn. Bí a sì di pé ìyá kábíyèsí ń gbé Ìbàdàn gbà náà rèé o. Bàbá tún wá ní ká ṣèyàn ò lé ní ẹlẹ́ẹ̀kejì tó tún jọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá tún rántí bí ọdún mélòó kan sẹ́yìn, ara àbíra fọ́rọ̀nà, ẹ̀yin náà mọ̀ ó ti yẹ bí mo ṣe ń tóun. Ìgbà náà ni kábíyèsí tún ra ilé sùúrù lérè tí wọ́n fi ṣe ọ́fíìsì ọba orin lásìkò tá a wà yìí. Ó gbà tá a tún bojú wò tá a bojú rí. Bára bí ṣe ń ra mọ́tò làwọn olólùfẹ́ ọba orin náà sọ pé kí ló dé tọ́ba orin ọ̀ṣẹ́rì sí ọkọ̀. Ọbọrin jó yé wọn pé òdòdó lowó ìgbà yí lọ́la, ọmọ ní jogún ilé, àtàn ní ó jogún ọkọ̀ tí èèyàn bá kójọ. Ẹ̀yin náà já ti bí ìsáná kí èso ògùn. Ẹ bá a bèrè pé navigator ọ̀hún ọjọ́ sí ń kọ́ ń bò lọ́wà. Ẹ tún bá a bèrè pé fọ́ọ̀rọ̀nà ọjọ́ sí náà ń kọ́ ń bò lọ́wà. Ẹ rí pé ẹ̀rí ń gbòòrò mọ́. Ṣùgbọ́n létí èèyàn bá kọ́ ọmọ ọmọ ọba, kódà àrọ́mọdọ́mọ ó tún jẹ́ nú ẹ̀. Ìdí nù tí kábíyèsí tó fi fẹ́ràn ká máa rí ilé mọ́lẹ̀ tó ká máa kó mọ́tò jọ lọ. Ńgbà tó wá yá ara àbí tún sáré lọ, ó tún lọ ra Chrysler. Kábíyèsí wá wò pé wọ́n jẹ́ kọ́ ọmọ pé kìí ṣe pé wọn ò lówó mọ́tò àbí èló wọn fẹ́ fi ra mọ́tò. Bẹ́ẹ̀ náà bá wò ẹ́ rí pé ilé owó tí ń kọ́lé kò kéré, owó tí ń káàsẹ̀ kìí ṣe péléńjé kìí ṣe owó tó jẹ́wọ̀n àbá. Owó tọ́ bo ní fi kọ́lé bí wọ́n bá fẹ́ ra mọ́tò 50 jọ́kan agbára ọlọ́run ọba àmẹ́kà. Ṣùgbọ́n ilé jẹ kábíyèsí lógún torí ohun táwọn ọmọ òde bá lẹ́yìn wá ọ̀lanu. Ńgbà tára bí wàrà Chrysler lọ́dọ́ tá ń sọ yìí, bẹ́ẹ̀ náà ni kábíyèsí náà gbé Chrysler dé láti òkè òkun. Ṣùgbọ́n ó dùn wá ńgbà náà pé
itara pe kabiyesi ra chrysler yi awon abi mo fi go atokuta mo fi fog glass chrysler eyin na mo ngba na abe ti gbagbe baba nra wa leti ko lewo asiko ni won to wa gba pe kabiyesi fe ise gbe awon ngba ti won wo pe chrysler ta wa na ara ta n garasi on kabiyesi tun gbe jade yi gba na ni won to wa mo pe ise pe kabiyesi o lowo moto lowo koko were je lasan ni on gba toya ara bi tu wo pe kilo won o tun se kele be se mo pe won se pe oko fa won ti won ni awon e kole oko won fowo ra installment si ni won ni won gba abi n ta n so oye ara bi tu la range rover mo n so won o 2012 model kabiyesi tu wo pe ka ti e wa lawon ara ile re oba osoro ipe o se n ko moto joyi wa le kan ko ko mo kan ma ko panti jo lasan obo ni wa wo pe order eje n si leti iyin o lo fa to ba orin fi ran leti pe ore wa e mo ti kole gbogbo ko te ran ayi si oni leyin na ba wa so ya tori o ti wa ko mo ni ile agbara wa po go bori ile agbara le ko mo tun ni kankan bado ile agbara to bi merin ko fa mi ti ba tun gba wi pe joba fun bi ko se joba ti ori ile agbara ko le so ijoba ti ori le bi ma jori ijoba ti ole de renu ni jo mori o le baba tori para le mi iwo rara le mi shifte na ti mo so ti mo lo ya le ri le to wa se mi pe so mu wa la ti bo o ti ko kuro ni be yen o ti lo gba le tutu mo lo lo tun ko lai ko le boko lo si london gan ko si ato ninu tenanti lomole ibu moko kuro to di tenanti ni leki laarin odun isoru kokoja ile kan na ni o ti si bi emejo won kokon lo piki lo wa won tun le kan lo wa won ya lele ko won ya sunu bu abado won tun le gbe le kan bi national theater won gbe sori net pele re agbada pe su to to mi ogorun pere talankura pe su ti o won gbimba to ba jogoro to ta wa jero eyele eyin ko yi sugbon kabiyesi wo pe ka kini wo fira range mo je nto won tun la le la mi male ti gbogbo ayo si bebe ti won ba nda wo odunun ni eyin lo fa o to bo ni to fi lo la ile la male si aja west ti ni gboro eko eno ori pe ola ka ke pupo ju gbogbo aye lo debe opolopo eyan ni won dunun jo tan so yi pe kabiyesi tun sile tuntun ngba ta boju o ta bojuri awon tawon ara abi gba moto ni installment lowo won ngba na ngba awon ori balance san won gba moto lowo won pada ngba awon gba moto won pariwo siburu aye pe awon o le loro obo awon pa awon o le lo gba moto lowo awon eyin ko yi eyin lo fa ti won tun fi lo ra range mi ngba awon sa sawo jo en ti o fun won ni 500,000 en ti o fun 1 million bi won mo se tawo jo re o ti won tun ra range mi sugbon gba to tun wa denu ojo meta yi awon ara bi tun pariwo pe awon ti ra range 2016 model won so ka kiri gbogbo ri stage pe eleyi o ni jia o pe won mo yi ni o abe ri nkan bentina ni mo jo talika loju sawon nikan won ko ilo moto ti won yi ti o ni jia ni to se pe awon omo mi n gboro awon mo yawu yawu won ti gongongongongong koda won ti fi n ko gede nlu oba abi n tan so oye ohun la won ra bi wa n ponle eyin olofa to bo ni fi wa wo pe o le le mi won si bi eyin e mo tele kabiyesi ni obo ni gba go one estate lo mo bo ni sun si lo la le kan mo le n bere gba ile yi ola ka ki pupo ju e mo je ntan yi nkan ju nkan lo looto o e je ka wo mo kole ka won ara bi o mo roko a wo ni ti yo pada pe fun ni gbeyin gbeyin abi n tan so yi ba ba si n soro ni gboro awon fans awon ara bi o mo pe olorin awon lo lero ju olorin won na mo so pe awon la won lero ju eyin na eja ti bi sanaki so ogun ngba awon so to bo orin kokko play la batio lodun to koja iyun lodun 2016 eyin na rero bo se lo bi ile bi eni eyin na ro orin tun to ba orin ko fun won lori stage nbe yato si pe ri atantena ṣùgbọ́n bàbá tí ọ̀ sí ló ń bí ilà wá wá òṣùpá lábá tí ọ̀ gọ́gọ́gọ́n kì í ṣẹ̀gbẹ́ abá tí ọ̀ kì í ṣẹ̀wájú abá tí ọ̀ kì í ṣẹ̀yìn abá tí ọ̀ òṣùpá lábá tí ọ̀ gọ́gọ́gọ́n
Arisa kekere o kwala lapata musese Eye so fa le pese le ro lo lese Ka to me ro lagbo ka to mu lo sodo Ka to sarige ka to yan ka maluto Ka to gesi kere mi ko to le yi malu lata ninu koko ti e Eyin na ri bo orin se mi lu titi la ba ti olodun na lohun Eyin na re ro e dakun se computer la won ero teyin na won wo loju oran yin yi ni bi won ba se wi won pe awon la won leroju enu ne yun won eyin e fi won sile e je ki won mo se bolodumare se ran ba ba se nsoro nipa oba ti nkorin foba ijoya ma korin fun joye tori kabiyesi olufimo ohun na ni gbogbo oba tibo fun nile yoruba ibi te ti mare o lojo ti kabiyesi olukotun ti baba n se 15 years bi pe awon ti gori apere baba nla baba awon nilu ukotun ni ipinle eko olohun kuku seun en ti o paro ni opeleri o nbe ni mosuari abi n tan so oye won pa won ara bi ka won kokoko korin ki kabiyesi olufimo to wa ka gbogbo e nle gbogbo yin to le se were lana ta ba se were leni ba ni ko ba inje Bani ko pa inje ni o Baba mara uye gbere wale wasi Baro uye gbere wale wasi Ase to taju ama e to taju ama la mama Baro uye gbere wale wasi Baba o se joro ase mi ko le fi ro yasi E si mo pe egun la ni kan yin igbale Eyin na rago ti won bo se ri E wa wa gbo kabiyesi olufin ma njo na ti gbogbo olu n rokuku keke to ba orin korin oba foba to ba orin si korin awon ajoye fun joye ke se pe ko ba o ma bo ko lo ni wa ma so pe edakun kabiyesi ibo won pe bi ibo won pe bi edakun se won pa awon mo pe kotun la won tin sere ni oba orin korin oba foba ni o si korin joye fun joye abeyin na o ri pe o lagbara pupo bayi oda e ba n jade si ninu ikotun de ti kabiyesi olufimo to ti lulu to lulu jo fun kabiyesi oba wa nilu ukotun ti baba si jolojo agbo tinu won tun tinu gbogbo awon fasi na si ndun pe o jura won lo looto odun edogun lodi irede toni ko tun ti goroye ojo pe odun edogun lodi irede toni ko tun ti goroye ojo pe Loruko beji redire je oni ko tun wa jaye la je pepe odun be dogun lodi irede toni ko tun ti goroye ojo pe oyan ba pada mi o kabiyesi asisi sola oni ko tun jawe pe o ko ba wa pe pada mi o kabiyesi asisi sola Oni ko tun jawe apẹ o ko ba wa pẹ Aba bada bi o kabiyesi asisi sola Oni ko tun jawe ato o ki baba to Bada bi o kabiyesi asisi sola Oni ko tun jawe ato o ki baba Aba bada bi o kabiyesi asisi sola Oni ko tun jawe eto ki baba ko Pada bi o kabiyesi asisi sola Oni ko tun jawe eto ki baba ko E wa ri nkan bayi eyan olufe kabiyesi olufimo E ri pojura won lo E ma ba won pariwo mo Eyin na o ri pe Olorun oba mi ni npin Awon ara bi won mo pe kabiyesi le debi to de lasiko yi Oun lo fa tara fi nta won Eyin olufe African Brother Music Africa ni mo kin yin pe gbogbo ise tin jare nle ise wa ten ba wa kora wi pe ina o mi tanwo yin o e ni na kan tan ke to ri mi gbogbo awon ise tan gbe jare nle ise wa ina mo pe debe ko confirm ni a si sari eleyi ten ni o tun wo loju oran yin yi e mo pe nkan ju nkan lo lagbara pupo ju are mo sa sina akoni olula fuji oni se 20 years on stage That's the launch record tutun jo na. Ah, oba orin konin tutun fa ma ta nso yi. Oba orin pede ara. Ko se n to debe njo na ti o fi di kolu. Gbogbo na ninu wa ndun yi pe eni nla na ni se nkan nla.
be se won ba wa ra won se wa ta n gbe jade ina oni tan wo yin o 2017 yi ogun ayo gbogbo yin na ni oje patapata porogodo e si ni nakatan ke to ri mi e wa jani soloke ka lo kulu body ka gborin lord of music in general ka gborin kingi kingi ka gborin akore de ka gborin omokun ola ka gborin baba akim e wo e ja senu dede sibi ka biese olufimo matagba mole ifokan bale fuji tin ba won jaya nu e gbagbe osi omo nna ma pangboro aye ni ni so ko ne ho tori gbogbo agbaye ni nbe leyin re ka biese laughter